ọkùnrin kan wá bá Nabi Muhammad gẹ́gẹ́ bó sì wà ní Musnad Imam Ahmad tí ó bá jáde sí bàbá Malik tí bá ṣáyé ó wá bá Nabi Muhammad sallallahu alaihi wasallam ó ní ó fẹ́ gba Islam. Ànábì wá ní náà wá ní lakin ashtaritu mo ní condition. Wọ́n ní kí ni condition náà? Ọlọ́run ní pé ìní kejì wákàtí méjì lọ. Wákàtí bá ti kásùn bá isi kí alásárì kàlásù yóò kú ẹmọ yẹnjú ẹ̀. Sallallahu alaihi wasallam. Ìdí mo sọ yà modification rẹ̀. Èèyàn fẹ́ gba Islam, ó wá bá Nàbí. Ó wá ní mo fẹ́ gba Islam o, ṣùgbọ́n wákàtí méjì, wákàtí mélòó láàárín wọn? Wákàtí 5. Èèyàn kan wá dé, ẹni tó bá fi wákàtí kan lẹ̀ tí ò kí ni fún wọn? Tó bá ní ìgbà ilé iṣẹ́ sí pé kí ni sọ́rọ̀? Ó kí wákàtí 4 Ọlọ́run nígbà tó ní ìgbà sẹ́sì. In fact, kó máa gbérùn jù sílẹ̀ kó máa kí gan ìyapa inú bẹ́ẹ̀ pẹ̀lú sólì jẹ́ mùsùlùmí tí máa fi kọ̀kálẹ̀. Àwọn gbàgbé mùsùlùmí ni tó bá ipò ń kí ń fi kan lẹ̀ ń kí láì sọ wípé òun ò gbà lẹ́sìn ọ̀. Bọ̀dé yẹn bá ní ọ̀rọ̀ zúrì yé mi, asri náà èyí ò fẹ́ mọ́ lọ lé nírọ̀lẹ́, alẹ́ ó clear, ìṣá ìkọlọ̀ lè sọ ọlọ́run, àmọ́ ká jí lóru pé ò gbà pé kan láà jí ń dájí wá kí ìrun kan wá ní sọ̀látùl fajr òun ò kí ń tóun kì í fèrí lásì. Kìí ṣe pé kò kí torí wípé ojú ń ro àbí ń kí tó bá jí owó kan náà yìí kí ń tóun pé tọ́wá ní kí nìdí mi ò gbà pọ̀ alára rùn dẹ̀ ó ti pọ̀ jù fèmí èfèrí lásánlásán. Now ẹni yìí wá bá Nabi sallallahu ẹ wá wo ìdájọ́, ẹni yìí wá bá Nabi wá ní lakin ashtaritu, Ànábì wá ní bí máa bí kí ni la usalli illa salataini, ìran méjì péré ní makinu 5. Kí la expect ká Nabi sọ́nù àdísì? Kí la rò pé ìbá sọ náà? Ànábì ní sallallahu ó bá sì jọ pé 3. La ilaha illallah sallallahu alaihi wa sallam bá sì jọ pé 3 ó ti ẹ̀ pé 3. Àwọn olùmọ̀ ní kìí ṣe pé méjì ó pò jọ́ràn yẹn lé lórí, yóò gbá tán ó sọ pé tó gbà iṣu wá yí ọba ẹ̀. Kò sí ẹni tó gbà tí ò ní sọ pé mi ò ní kíkíni. Ṣé báwọn kan l'Ànábì fún lówó 100 ìràkúnmí, Abu Dharr al-Ghifari. Ó sì dọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ sọ pé ya qawm aslimu inna Muhammadan yu'ti mala wa la yakhafu faqa. Bẹ́ẹ̀ bá lè gbà Islam tara yín jẹ́. Ṣé rí Muhammad yìí yu'ti owó tó wọ́n mọ̀ fún yàn la yakhafu faqa, kì í bẹ̀rù sí. Ṣáníyàn owó kọ́ làwọn yóò fẹ́ fi gbà Islam. Ta nínú wọn ló wá gbà Islam gidi tí ó padà nájú bẹ́ẹ̀ lọ sí ọ̀nà Ọlọ́run pé àsánfẹ́ kákan máa dùn tí ń bẹ̀rù gidi. Kò túmọ̀ sí pé kò ní kí wákàtí 5 àmọ́ sọ́ọ̀sá gbà náà òní tí wọ́n tánà bí ṣe nínú hadith Musnad Imam Ahmad yẹn sahha min tariqi Qatada bin Diyan as-Sadusi. Wa qad takallama ba'du al-ulama fi al-hadith. So níbẹ̀ yẹn wọ́n lára bí ní sallallahu alaihi wasallam ó bá sì jẹ́ pé 3 látẹ̀ pé 3 ẹjọ́ gbogbo àwọn táà bá ń ṣe wá sí ìfẹ́ ká pay attention sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba Islam yàtọ̀ sẹ́ni tó ti wà ní Islam. Ẹ̀yin ti níbẹ̀ ṣe ń ronú torí pọ́lọ́run ti fọ̀rọ̀ ní yín mọ́, ẹ má treat ẹni tó bá ṣẹ̀fẹ̀ gba Islam bẹ́ẹ̀ o. Tó bá serious kò sí ọ tó bá serious kò kórí bú ẹ lọ èyí sọ bẹ́ẹ̀ tó gba Islam. Ànábì máa ń rọ̀ gan sallallahu alaihi wasallam fún wọn pé ẹgbọ́n tọ́lọ́run sọ fún ni la'allaka bakhi'un nafsaka ala atharihim فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. فلعلك باخع نفسك على آثارهم ويا أنت تموت كمدا ìbànújẹ́ ni ó pa ọkú lórí àwọn èèyàn wọ̀nyí in lam yu'minu bihadha alhadith ọ̀rọ̀ yìí ti dáwọ̀ lójú tí wá rí pé ẹ jí àbẹ́bàgbà